òkú yọ lọ́pọ̀ èèyàn tó ń wẹ́rẹ́ kíkọ́ lórí gbogbo ẹni bẹ̀rẹ̀ torí ire láyé òkú yọ lọ́pọ̀ èèyàn tó ń wẹ́rẹ́ kíkọ́ lórí gbogbo ẹni bẹ̀rẹ̀ torí ire láyé òkú yọ lọ́pọ̀ èèyàn tó ń wẹ́rẹ́ kíkọ́ lórí gbogbo ẹni bẹ̀rẹ̀ torí ire láyé òkú yọ lọ́pọ̀ èèyàn tó ń wẹ́rẹ́ kíkọ́ lórí. ẹ sáà rí bẹ́ẹ̀ yẹn pé program yẹn ń lọ orí program ni mo wà ni mo gbọ́ pé bàbá wa Murità Lubi Alhaji Murità Lubi pé wọ́n ń sọjọ́ òbí lẹ́ni Ògo Ìlọrin bàbá wa Murità Lubi bàbá bariga one another bàbá bariga counterfeit nìyẹn o ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé aya tẹ́ ẹ fẹ́ kò ní kú ọmọ tẹ́ ẹ bí kò ní kú ẹ̀yin náà ò ní bọ́ sọnù lọ́wọ́ wa bàbá gbogbo olóríire a kí yín a kí yín inú wa dùn pé lónìí tẹ́ ń sọjọ́ òbí we celebrate you. Happy birthday to you, long life, a ò ní rí yín ní àrísunkún, bẹ́ẹ̀ ló máa rí. A jẹ́ pé ẹ̀gbọ́n nǹkan tí ọba orin sọ nìyẹn Alhaji Saheed Òṣùpá la pè wọlé. Gbogbo téèyàn bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run tó bá rí kó máa dúpẹ́ ọ̀pọ̀ ló ti ń ṣe wàhálà lórí ẹ̀ bẹ́ẹ̀ èèyàn fi dúrọ́ọ̀mù pọnmi àlùwàlá ń tọ́lọ́wọ́n ọba mi ò ṣe ní ó ṣe Murità Lubi happy birthday to you. ó pèrè ọmọ mẹ́jọ fẹ́ni tí ò ní tọ́ yóò sì kó fún ọ. gbogbo lé ń kí yín o gbogbo lé ń kí yín gbogbo tampa ń kí yín gbogbo NTP ń kí bàbá bariga one olóríire ẹ ṣé o a kí yín o ẹ kú àdúró tí gbogbo wa bàbá gbogbo olóríire. inú mi ti dùn kọjá kí n tiẹ̀ dárúkọ mi ọlárẹ̀wájú ọmọ mi yín nǹkan ọmọ wọn níjẹ̀fẹ́ ilé adọ́gbọ́n sí tí ò lè tó wà karamọ́ bẹ̀rù àfa pàkìtì àkó bàbá Ìjẹ̀ṣà làwọn kan mọ̀ ní. ẹ rí wípé Saheed Òṣùpá kì í ṣolórin lásán ẹ rí bó ṣe ń jù ú tí ìmọ̀ ń wọnú ìmọ̀ tí ọgbọ́n ń wọnú ọgbọ́n torí bàbá wa àlùmúrí bàbá wa bariga òun náà ni àṣegbé ètò yìí kalẹ̀ a fi sọ orí wọn lẹ́ni pé happy birthday to you long life and prosperity ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó nínú ọlá nínú àlàáfíà nínú nídùúdù náà lẹ́tì máa ṣe èrè ògbóyọ̀ ọ̀pọ̀ èèyàn tó bẹ̀rẹ̀ ìtọ́ lórí ọ̀pọ̀ èyí bẹ̀rẹ̀ lórí ilé láyé ògbóyọ̀ ọ̀pọ̀ èèyàn tó bẹ̀rẹ̀ ìtọ́ lórí ọ̀pọ̀ èyí bẹ̀rẹ̀ lórí ilé láyé ògbóyọ̀ ọ̀pọ̀ èèyàn tó bẹ̀rẹ̀. ọjọ́ òbí là ń sọ nípa ẹ̀yin èèyàn mi wọ́n ní bá a bá rántí ọjọ́ orí wa à ń sin lọ́hùn ni bàbá wa Murità Lubi wọ́n rántí ọjọ́ orí wọn wọ́n tún lé ọdún kan lọ́dún yìí adúpẹ́ abá yín dúpẹ́ o ọ̀pọ̀ ni wọ́n ti gbé sínú sàárè ọ̀pọ̀ ni ò bá wa wọnú oṣù yìí ọ̀pọ̀ ló ti sọ pé báyìí ni mo fẹ́ ṣe tí ò rí bẹ́ẹ̀ tí kì í rí bẹ́ẹ̀ Ọlọ́run tó wá ṣe yín báyìí kò ní ṣe yín báyìí báyìí. Ọlọ́run mi kò jẹ́ ẹni tí yóò bá nínú. Ọlọ́run mi kò jẹ́ ẹni tí yóò bínú sí. Ọlọ́run mi kò jẹ́ ẹni tí yóò bá nínú. Ọlọ́run mi kò jẹ́. Ẹgbọ́n ta ló lè bọ́lọ́run bínú ta ló lè sọ pé Ọlọ́run bá wo bọ́lọ́run bá ní báyìí lòun fẹ́ ṣe fún ẹ ṣé wọ́n wá sọ pé kò rí bẹ́ẹ̀ ni kò rí bẹ́ẹ̀ báwo kóòtù wo ló fẹ́ gbọ́ lọ́run lọ gbogbo tó bá ti dà sí ìyẹn lágbada kó sáà máa gbà bẹ́ẹ̀ ni wàhálà tó máa jayé wa lọ má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa o yọ wá nu ẹjọ́ yọ wá nu òfò yọ wá nu wàhálà. Ọlọ́run mi kò jẹ́ ẹni tó yọ̀ bínú sí. Ọlọ́run mi kò jẹ́ ẹni tó yọ̀ bá mi wò ó. Ọlọ́run mi kò jẹ́ ẹni tó yọ̀ bínú sí. Àwa tá ìríra wa la mọ̀ wọ́n kára wa. Àwa tá ìríra wa la mọ̀ wọ́n kára wa. Ṣèjọ́ ni àbámọ̀ yá látúmọ̀ bọ̀. Orí ètò yẹn náà la wà yìí 106.7 FM náà la wà yìí sẹ́ẹ̀rí kó ń lọ bẹ́ẹ̀ sẹ́ẹ̀rí kó ń lọ bẹ́ẹ̀ sẹ́ẹ̀rí kó ń lọ bẹ́ẹ̀. Nítorí Alhaji Murità Lubi náà ni prógráàmù ṣe wáyé àkànṣe prógráàmù ni ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ bàbá bódìdí oṣù kan ṣe prógráàmù fún bàbá bariga ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ tó wọ́n mọ̀ fèyí sí lọ́nà láre wájú ọmọ mi nǹkan ọmọ wọn nífẹ̀ẹ́ ọ ní ọmọ adáde owó rẹ mọ ìjálòde jàǹgùdù àkàrà lọ́fà ẹ ṣé o.